Ọ̀rọ̀ mọ̀ sẹ́mi nínú nàná mọ̀, mọ̀ ní yàá bíá, mọ̀ sí yàá bíá. Agbàtú ọ̀nàmọ́ ọba àlejò wuli, ẹnà kú ọkù, ọmọ ẹ̀ka ìjà ọmọ ẹ̀ka ńláka, mbọ̀ sọ́nà bọ́lọ̀. Wọ́n yẹ kí tẹ̀ lárọ̀ nínú àrọ̀ n'áka ìyí gbájú tààtà. Ike bulu lásà bú ẹ̀wọ̀n ní ẹ̀ màmá ní ẹ̀rọ ìsì. Kẹ́jọ́ kẹ́yẹ mẹ́nu kọ́ ẹ̀dín ni.
Kedi kobo, wambu dora namu kobo nan. Never yagu kedi mu amu ne wobu. Ako mbobro namu ne maba lije wuli. Egu mbobro na kufero. Never ku namu ne ku kane maba. Police, police ni asaba na kufero egu. I go, I'm going to go to the house. Mama, what is on that? Why am I blue?
I got a ten million.
Ọjọ́ ìlú ń dẹ̀ pọ́kọ̀ lẹ́gọ́ ní ìrìnàtà.
Oh, no, my God.
I am not going to be able to do it.